ẹ̀yin tèmi alápọ̀nlé kò rúgbó bọ̀ o, ó ti rúgbó already, ó ti jáde, ó ti bọ́ síta gbangba, ó ti lọ fáfáfá, ó gẹjẹngbẹ́. Kọ́ tí mo mú wá fún yín lénìí, ẹ kàn ṣáà farabalẹ̀ kẹ́ bá mi wo fídíò yìí. Ẹ jọ̀ọ́ o, gẹ́gẹ́ bí òye àti ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, kí ló máa ṣẹlẹ̀ sí Three Leather? Kí lẹ́yìn rò pé máa ṣẹlẹ̀ sí Three Leather? Ẹ wo ká tó lọ nú ọ̀rọ̀ lódìdí, ká tó lọ fúlì, ẹ gbọ́ nǹkan tí wèrè yìí sọ. Ẹ sáré wo wèrè yìí, ẹ gbọ́ nǹkan tí wèrè yìí sọ náà. Ìfáǹsì mi àwọn ọlọ́tọ̀ wèrè nọ́mbà 1 wọn ò fowó pe wèrè, wọ́n kàn tọ́ mi wèrè ni. Yes, tẹ́ẹ̀bàdé di igbá mi, ìyẹn ọjà tí mò ń tà, ìyẹn ọjà wèrè o tí mò ń polówó tó dẹ̀ ń dowó, tẹ́ẹ̀bàdé di ẹ̀ ẹ̀fẹ́ yọ ẹ̀fẹ́ ṣèkì ẹ̀. Mi ò ní pariwo orúkọ yín, mo dẹ̀ ti bẹ̀ yín, àwọn ayé ti ní bẹ̀ yín, mo ti bẹ̀ yín, kí lẹ fẹ́? Ẹ má gbẹ̀mí mi, ẹ fi wèrè lẹ̀, wèrè mọbi tó ń lọ àbí báwo? Ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ lè tèmi mọ́lẹ̀, mo ti ga ju àwọn tẹ̀lé tẹ̀ mọ́lẹ̀ lọ. I swear to God who made me, I'm big. Ó ti yé yín, àtẹ̀kùn la máa fi mókè. Yes, àgbà tí ó gbà ó máa dàgbà. Ìjọba yìí, ọba orin fúnra wọn náà sọ nínú ọ̀rọ̀ wọn wípé ìpàdé ọlọ́jà pẹ̀lú asínwín báwo ló ṣe fẹ́ jẹ́, lálejò pọ̀fàpọ̀ tó fẹ́ fàjà sílẹ̀ wá sọ fàyè. So tí kò sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ wèrè yìí, ẹ má ẹ̀ka pẹ́ lórí ẹ̀. Àdẹ̀rọ̀ gbogbo ẹ̀yin ẹbí Olúfimọ, ẹ má ẹ̀ka fún lésì mọ́. Tí ẹ ti rí pé ó ti declare rẹ̀ pé òun fẹ́ ṣàtẹ̀gùn, so kó lọ fi bàbá ẹ̀ ṣàtẹ̀gùn. So nígbà tó di ọba orin tó wà láàyè ẹ̀ tó ń ṣọlá, tí wèrè olórin wá fẹ́ máa dráàgì ọba orin, ṣe rí pé kò. So Paso ti jáde bá wa sí àgbà ìjọba tó ń sọ ànábì lọ́mọ́lé, bàbá jáde wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, bọ́ ibi tó ti ń sọ àwọn ọ̀rọ̀ yẹn lọ́wọ́ làwọn èèyàn ti ń kọ́mẹ́ǹtì náà ti ń jẹ́ kó máa yá láyé pé wó bàbá ẹ wà láyé yìí o, kọ́rẹ́ǹsì sẹ́ kò láyè mọ́ lọ́dọ̀ wa. Ọ̀rọ̀ yẹn lágbára. Atúnrẹ́ni tó sọ pé Three ti wà òkè, bẹ́ẹ̀ lára àwọn èèyàn tó sọ pé ó ti tán náà nìyẹn, ẹ̀já ti parí. Bọ̀ wá lówe kan, torí gbogbo ibi tí máa dé mo máa ń fi ẹ̀yin tèmi, ẹ̀yin tẹ́ wà lákọ̀ọ́ TV máa ń fi yín yan gan pé ẹ pọ̀ gan náà ayé, mo ní làákàyè ló wà ń bí báyìí. Àwọn èèyàn wá sọ pé wọ́n tú ọ̀rọ̀ yẹn sí bá mi, torí bá a ṣe sọ pé wọ́n pa òwe kan bẹ́ẹ̀, so ẹ jọ̀ọ́ ẹ bá wa fọgbọ́n tù, kí lẹ̀yin rò pọ́n mi. Pé lóòótọ́ mo forí jì ẹ́ o, gbogbo ẹbí ọ̀gá ńlá náà forí jì ẹ́ o, a ti wà ní ìṣọ̀kan, a ti wà lámọ́nì, bọ̀ ìyàwó ti di méjì o, ẹ ti gẹ̀tẹ̀. So àwọn kan wá sọ pé Three Leather kò lè jẹ́, ṣe báwọn ti sọ pé kó má bu Currency mọ́, pọ́n máa padà parí ọ̀rọ̀ yẹn. Báwàsí wà lókè, Currency wà lókè, Three Leather náà ti mókè. So nǹkan tèmi gẹ́gẹ́ bí òye tèmi ni, nǹkan tèmi believe ni pé omi tí kálukú dẹ̀ máa mu kò ní sàn kọjá ẹ̀. Kán wà ní sọ̀kan kan dẹ̀ máa ṣọ̀rẹ́, kán wà ní ìrẹ́pọ̀, wọn náà ní ìdùnnú tiwa. Ẹ wo nǹkan tí Báwàsí sọ, ẹ bá mi subscribe, ẹ bá mi like, ẹ bá mi share program yìí, ó lọ fà, ẹ bá mi comment. Olójújẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ó jí wá ẹni tí Paso wọ́dún wá ẹjọ́ ọ̀hún gbogbo ẹ̀yin ní Kúnlé náà bá kalà bí ó tó wá ẹjọ́ gbogbo wa ó dárí jì í Táyé Currency àwọn. àti àjọ ẹ̀kọ́ lọ́wọ́. Ẹ̀dá ẹ̀fẹ́ kó ṣe Paso, oníṣe gbogbo ọkùnrin obìnrin ọmọdé àgbà, arúgbó mi náà Paso, ẹ̀yìn náà jẹ́ ti Paso, ẹ̀wọ̀n lákàbà ẹ̀wọ̀n lákùnrin ní ìwọ̀n Paso. Gbogbo ala ní ti àforíjì lọ́dọ̀ lọ́wọ́ gbára lójúmọ́. Mo mọ̀ pé ó fún àwọn mi ní Paso. Mo mọ̀ pé ń jà fún mi ní Paso. Mo mọ̀ pé fẹ́ràn mi kọ́ni. Mo
fún mi ní ọba tó. Ẹja ooo. Akọ̀dé kọ́ ọ̀rẹ́ sọ̀rọ̀ lẹ́ọ̀dẹ́ ní sí. Bàbá náà ọ̀rẹ́ kọ́ àkọ́dé. Táyé lórí kọ́ ọ̀rẹ́ sọ̀rọ̀ lẹ́ọ̀dẹ́ ní sí. Àwọn tẹ̀sí wá. Ọmọ mi náà ní bàbá. Àjíbọ́lá lórí ìgbà àbíá. Bẹ̀rẹ̀ jẹ́ bọ́ mọ̀ rí bẹ́ẹ̀. Adé máa jà àkọsí ọ̀rẹ́ náà. Àjàgbọ́n máa rẹ̀ ní ìjà àbíá. Àrẹ̀ máa jà àkọsí ọ̀rẹ́. Àjàwọn mẹ́wàá láwọn àgbàgà. Àjà bàbá rẹ̀ àgbà ẹ̀ka ló borí tó. Ẹjọ́ lọ bẹ́ẹ̀. Ẹjọ́ aboríjì. Ẹ̀yin dọ̀dá lọ́bábìrì. Àtẹ̀yìntà pé sí wọ́n lọ ọ̀dọ́ máa tó. Ilé olóòrùn yàrá yóò máa dán. Àwọn àgbẹ̀ ojú wa. Gbogbo bí ẹgbẹ́ ti rí kọrin sí táìtáì. Láfọwọ́ yìí. Gbogbo bí ẹgbẹ́ ti rí kọrin sí. Ṣáyé ọ̀rọ̀ méjì akọ́dé. Ẹgbà fọmọ Paso náà ṣí ní. Ẹgbà fọmọ Alábí náà ní Paso. Gbogbo bí ẹgbẹ́ ti rí kọrin sí. Ẹgbẹ́ àgbà fọmọ Paso náà ní Alábí ọkọ̀lẹ́kọ́. Àjíjọ wà ní ọdún máa. Wọ́n tó kù fi ṣe fẹ́ẹ̀mí ó ṣe láàbá kàlà ní òdodo. Mo ti wá níyàwó méjì láì. Bí ìṣe máa tọ́jú wọn kúnlẹ̀ láàbá kàlà kọ́ lọ́wọ́ bá fún mi ṣe Paso. Àlàbí láàbá kàlà tó wọ́n bá láwọn bá. Ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi àfàṣì. Ṣàforíjì àti ọkọ̀lẹ́kọ́ lábàáká àmútúwọ́ ẹ̀yìn pfc wọ́dún àìjíbọ̀ àrùbátó gbogbo pfc ẹ̀ṣọ́ká ẹ̀kọ́ àti ọ̀tí wá ẹjọ́ ṣàforíjì ọkọ̀ ẹ̀ṣẹ̀ ọ̀nàkọ́dọ́ àjọ àná ọ̀rẹ́lọ́zọ́. Olórí ẹbí ni bọ́ọ̀dì jẹ́ lórí ọ̀gá náà. Èmi ni ìyá máa tó kí wọ́n fún wọn ìwà Paso. Mo káyà lóye tí máa bí ọ̀gá náà. Ẹ̀sẹ̀ mo ní wọ́n ti wá sínú kárí mi. Àpèsè tó kí ni ọ̀gá náà. Ìwà Paso àwọn ti tẹ̀lé ọ̀gá mi. Ọ̀gá mi wọ́n ta. Ọ̀gá mi. Ọ̀gá mi. Ọ̀gá mi àpàtì ẹ̀kọ́. Ìgbàgbọ́ tí mo ti gbà.
Bóyá bá bá sùúrù bá ọ bá sọ. Òun lọ sùúrù bá ọ lọ bí. Agbóhùn lọ sùúrù bá ọ lọ. Báàsì máa lọ sùúrù bá ọ bá sọ. Bàbá jẹ́jẹ́ bá sùn àjí bẹ́ẹ̀ ọ̀. Bẹ́ẹ̀ tí owó yẹ jẹ́jẹ́ láyé báyìí. Ilé iṣẹ́ ti fa wàhálà àwọn ọmọ bá tó. Ìgbà síláàdù ìgbà tó ìrìnà. Ẹbí ilé náà ní báyìí wò. Èjì ìwà lò. Èmi ni òun ṣé òun ní. Olùkọ́ òun á tún sáwọn ní. Ìlànà tó lè mú mi jáde wá sọ̀rọ̀. Kí ni ìgbẹ́jà àmì àlàmú? Ọmọ wa náà ni o bàbá òní dà. Ẹ má fi tìrì sílẹ̀ làbíọ́lá àpáta. Làbí tìrìtìrì tìrì òkú òkú. Ìlẹ̀ tìrì òkú ọ̀gá o. Oṣù tìrì òkú òkú. Àlàmú tìrì òkú ọ̀gá o. Bàbá ìdá mi ọmọ ní alágbára àgbàjára àti òkú òkú.